tá bá ń sunkún a máa ríran ẹni tó yẹn sì tàtà ni tó bá ń sunkún gbà mí ayé lè sọ pé ẹ̀rín ló ń rín ẹni tí ìyà jẹ wá àbáyé jà sí we are suffering and smiling ó ti mọ́ wa lára ẹ ń kọrin bámúbámú láyọ̀ ẹ mọ̀ pé bí ń kọ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan àwa náà mọ̀ ẹ fẹ́ dìbò ẹ máa fún wa lágolo ráìsì kan ẹ raṣọ fún wa ẹ fi fọ́tò yín síbẹ̀ ẹ wò yín sókè bí ẹran sísun à ń bá yín wọ̀ ọ́ kódà ẹlòmíín inú ilé ẹ aṣọ APC aṣọ PDP òun ló ní lé tó fi ń bora ó ń fi náà bora àjà sí ẹ jẹ́ wọn wá bí yín léèrè kí ló dé tẹ́ ẹ fẹ́ pa orírun Yorùbá kí ló dé tẹ́ ẹ fẹ́ pa wá run what is our offence ẹ sọ fún wa enough is enough ẹ wá máa gbọ́ èmi máa gbọ́ mi ìrìn tẹ́tẹ̀lẹ̀ a ní pé bá 2023 táàbà gba Yorùbá nation wípé ọmọ Yorùbá bí a bí Tinubu àbọ̀sibánjọ tán ṣí eré kiri yẹn adigbaka dìbò fẹ́ nìkan nù yín kẹ́ẹ̀dì presidency yes tí ló mọ wa ní yín ọmọ ẹni òde ní sí ìbẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmí àmọ́ ní ìsinyìí there is nothing called election 2023 tẹ́ bá tẹ̀ sọ pé rọrùn tẹ́ fẹ́ dí ẹ̀ wá ẹ go ahead kí la ṣe fún yín àwọn ilé ẹlẹ́ni tó lọ sí chọ́ọ̀chì lọ sin Ọlọ́run wọn ẹ tún lọ pa ọmọ chọ́ọ̀chì bẹ́ẹ̀ ni ẹ̀yin lè rán Fúlàní sí wa bẹ́ẹ̀ ni ọjọ́ kìíní àná náà tẹ́ ẹ fẹ́ ní inú ìtàn táwa bá àrọ́bá táwa bá Fúlàní lóde Ìlọrin ẹ rántí ẹ̀yin náà ti mú Fúlàní ní lóde Nàìjíríà lórílẹ̀‐èdè ìjọba Yorùbá ara wa ẹ jẹ́ n sọ fún yín 2023 tẹ́ ẹ bá sọ pé ọmọ Yorùbá tó bá bọ́ síta pé òun fẹ́ dìbò apá máa pa ni